jade olanrewaju Ibrahim omo la wale o le lodun won dupe fola o oba je o se bi godu laye happy birthday olanrewaju olanrewaju Ibrahim omo la wale o le lodun dupe fola o oba je o se pipodun laye happy birthday olanrewaju Ibrahim omo la wale o le lodun dupe fola o oba je o se pipodun laye o se olohun oba le wile se oba iseju oba wa ka bi o se o iseju ko le kemi eda iseju ko o le soku daye o ara nbe lowo olohun ni oba ara ko sohun to o le se oba ni fun e lori aye mi o olashau oba ni fun e lori aye mi o ka mi ye ninu eda eyan o fi mi sile fun mara aye mi o je kara fun mo mi ninu o seun ẹkun to fun ni tuwu lo fara aye won lala seun la n fe lori wa emi na ko olohun ma lo n dun ninu aye mi muhammadu soliu gbogbo ope olohun ti eni mo tun ti gbera o di lodu bayi UAE lọdọ olanrewaju Ibrahim omo la wale alaila omo tokun fo o ti le lodun won dupe foba nla Ibrahim olanrewaju o ti le lodun won dupe fala o ko ba je o se Rabbi ko ba je o se pupo odun laye happy birthday olanrewaju o fa la ura e mo la wali o le lodun won dupe fola ko ba je o se pupo odun laye olashe oju mo to ma le ni oju mo ayo ni o ojo idunu ni fola olanrewaju ọjọ ìbánú jẹ fáwọn ọ̀dá ẹ o torí wọn ò fẹ́ kó jẹ ìníláyé ṣùgbọ́n wọ́n gbàgbé fọláàdúà fọláàdúà lọ́làrẹ̀wájú ọmọ tó kú bọ́ ní ṣáàdúà púpọ̀ o gbọ́kàn lẹ́nìkan ó gbà fọba ńlá ọlọ́run lérí ẹ̀dá náà ń lérí ṣé lè rí èèyàn fẹ́ ju lọ́ba ńlá ìlérí ọlọ́run ló ń ṣe láyé ẹ o tún fi rọjọ ẹni nílé ayé mi rọjọ ìbí alhamdulilayi ọmọ tó kú bọ dúpẹ fọlọlá ọlọrun dákun jẹ òṣè mi nínú ọlá pẹ ìlera mi. happy birthday olanrewaju ọba Ibrahim omo la wale o le lodun won dupe fola o mi sele fun ala e o se fi podun laye Rabbi bi o si eyan yo si olohun ba o le nikan ka bo lohun duro aduro tolohun ko ni jogun ofo Ibrahim ti bo lohun duro olanrewaju mi tawakali tu alaila ri ọnu ọba ńlá ìyá òní bàbá òní ṣòmọ àánú lórí bá olanrewaju àdúrà òbí ti gbà lórí rẹ ìyẹn ló mú ẹ tẹ̀síwájú ìyọnu òbí ṣání tọlọ́hún tóbi bá yọnu ọlọ́hún máa ló yọnu ló fọ́ sábàbí ọjọ́ èmi ṣòmọ ọjọ́ ìbí olanrewaju february 14 ṣàlọjọ ayọ ọjọ ayọ ẹ kò ní bí ìbànújẹ kárọtì yọ
ọjọ́ ìfi ẹni kì í ṣẹ̀ṣẹ̀ o. Ṣe la fi ń dúpẹ́ fọ ọkọ̀ lọ́la. Láyé ṣàkárí tún láti dáná kú. Bẹ̀rù bá dúpẹ́ àtúngbọ̀tún oore. Ibrahim fi ń dúpẹ́ Bàláwò. Ibrahim fi ń dúpẹ́ Bàláwò. Bọ́bọ́ lọ́hùn jẹ́ kó túngbọ̀tún oore. Happy birthday Olanrewaju. Ọpẹ́ ní fàálọ̀ ọba. Ọmọ aláyé ìlẹ́yìn lọ́wọ́ ó ti dèèyàn ó ti dèèyàn ńlá. Bàbájẹ́ ó ṣe bí pọ̀dún láyé. Ẹni ránni níṣẹ́ láàbẹ̀rù. A kì í bẹ̀rù ẹni tá a máa jíṣẹ́ fún. Wọ́n rán mi sí ẹ Ibrahim o. Kì í ṣàdúrà fún ẹ torí kò wọlé lọ́dún. Màmá wa alájọṣe Rifatu. Màmá ìlà Olanrewaju. Ọmọtòkùnbọ Ibrahim o. Wọ́n lọ ti ṣọdún èyí wá ṣe púpọ̀ ẹ o. Nínú ọlá pẹ̀lú dẹ́ra ọba ńlá. Mo ti ṣe ohun rere òní takùsọ̀nà. Takùsọ̀nà bí mọ́tò èéfín. Bàbá ní kí alájí dáhùdà o. Mẹ́dùnú ló jẹ́ òní bí ìbànújẹ́. Wọ́n láwọn onímọ̀ sáré ètò kúnbọ̀ o. Wọ́n sọ wípé Ibrahim o á pẹ́. Ẹ̀gbọ́n ní kí ẹ màmá ìbejì. Ọmọ Tayọ ní aṣọ ọ̀pọ̀dún láyé. Bàbá ìbejì wọ́n ṣàdúrà fún ẹ. Oṣọdún èyí wá ṣe púpọ̀ láyé. Màmá Muiz wọ́n ṣàdúrà fún ẹ. Ìgbà ọdún ọdún kan Olanrewaju. Afáyàkú sọ wípé ó ti yé lọ́dún. Wọ́n tún ṣàmọ́dún nínú ọlá àwọn láńlá. Bàbá Muhammad kò fún wọn ṣàdúrà. Ọdún èyí kò ní jẹ́ àṣemọ́. Happy birthday Olanrewaju. Màmá ṣàdúrà fún ẹ. Ọmọ Lawalí. Àwọn ẹ̀gbọ́n ṣàdúrà fún ẹ. Olè lọ́dún dúpẹ́ Ọlọ́run. Gbogbo ẹbí ló ṣàdúrà. Bàbá jẹ́ ó ṣe fún pọ̀dún láyé. Ọlọ́run bá wa ṣàlékún oore Olanrewaju. Ibrahim ọmọ tó kún bọ́ apẹ́ láyé. Ọlọ́run bá wa ṣàlékún. Ọlọ́run bá wa ṣàlékún oore Olanrewaju. Ibrahim ọmọ tó kún bọ́ apẹ́ láyé. Àwọn ọ̀rẹ́ ní kí ẹ olólùfẹ́ ẹ tímọ́tímọ́. Wọ́n kí ẹ fún tọ́jọ́ ìbí wọ́n sọ pé wà á pẹ́ láyé. Àwọn ti lu bẹ́ẹ̀ connection olólùfẹ́ ẹ̀rí ọlá wálé. Ọ̀hún kí ẹ fún tọ́jọ́ ìbí ó sọ pé wà á pẹ́ láyé. Ó ti ṣọ́dún èyí wá ṣe pípọ̀ ọdún láyé. Dr. Bẹ́mi Babalọ́lá láti Amẹ́ríkà ó sọ pé wà á pẹ́ láyé. Sista Kẹ́mi Bọ́lá Kálẹ́ láti Amẹ́ríkà o. Wọ́n ń kí ẹ wọ́n sọ pé wà á pẹ́ láyé. Samuel Foka ní Nàìjíríà ó sọ pé wà á pẹ́ láyé. Ṣọlá Òyìnbó Ẹlẹ́ran ní Bódìjà ó sọ pé wà á pẹ́ láyé. Wà bàbá Israel àwọn ti dúpẹ́ connection. Wọ́n ṣàdúrà fún ẹ Bọ́lá ọwọ́ ẹ òní. Ayọ̀délé David Ẹnjìnìá Sífìn ìyẹn Ìbàdàn wọ́n sọ pé òun ní Kọjúkú. Kamiru Bàbáròdà ó ṣàdúrà fún ẹ. Ó sọ pé òun ní Ramaye. Òtílé lọ́dún èyí oníjẹ́ kan tó kù tí wọ́n á jẹ ṣe láyé mi. Èmi náà mo má dùn sọ ìhùn wọn láṣẹ̀wò. Mo ṣàdúrà fún olólùfẹ́ mi. Ọmọ ìyá mi òun fẹ́lẹ́ jẹ mi. Pé òtílé lọ́dún láwọ̀ ẹ ò ní tán wá mi. Owó ọwọ́ ẹ ò ní tán wá mi. Ẹ̀mí ẹ àgùn ní ọ̀la ọ̀la ńlá. Òní kúrẹ́wẹ́ rẹ̀wẹ́ ìdùnnú ló jẹ́. Transformer ló jẹ́ tí gbogbo ayé múná láàrẹ̀ o. Òní ìlànà mo ti ṣọdún èyí ìwà ṣe kí bọ̀wọ̀ tó ń láyé. Àlékún oore pààrọ̀ pàánà wò mọ̀ọ́kànà àlìyá. Ọlọ́run bá wa